tó bẹ́ẹ̀. Sẹ́ẹ̀rì nǹkan báyìí. Sẹ́ẹ̀rì bẹ́ẹ̀ gbá. Sẹ́ẹ̀ ti rí báyìí. Kò tó bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n nǹkan báyìí. Báràkà. Sá. Ahmed ò tó bẹ́ẹ̀. Kó lọ ọ̀fẹ́ ọmọ. Dá mi lóhùn. Bẹ́ẹ̀ni sà. Kò tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni sà. Wow. Ó ṣe ó rí ṣe gidi. Kini. Ẹ sọ pé bóyá wọ́n rí ṣe wọ́n ti jọ múlẹ̀ ní ẹ sọ pé bóyá ó rí ṣe. Ahmed. Bàbá mi wọ́n dá ẹ lóhùn. Ó lóò tó bẹ́ẹ̀ kó lóò fẹ́ ọmọ. Mẹ́tàlá rẹ̀ ò tó bẹ́ẹ̀. Ẹ̀yin bàbá mi ọkọ̀ ojú òye mi. Nítorí ń kọ́kọ́ ojú òye mi nìyí. Ṣé rọ́rọ̀ yìí àtijọ́ fà á ẹlẹ́ tí mo ti ní ìfẹ́ mọ́. Wọ́n wá sọ gbólóhùn kan fún mi. Gbólóhùn dẹ́rùbà mi. Ó ní tí mo bá ní ìfẹ́ òun mọ́ lónìí òun ó sì wá ọ̀nà tí ó kò mi ò fi ní gbé mọ́. Òun rèé ti má parọ́. Kí ni yẹn ó gbà mí lẹ́rù jọjọ pé ní tá a fi ń sọ ọmọkùnrin káàkiri tá a fi ń ṣe gbogbo ẹ̀ káàkiri Tẹ́ fi ń dáná ẹrú. tá a fi ń dáná ẹrú káàkiri. Ní ọdún kọ́ ìyá àtọmọ fúnra wọn. Èwo lẹ wà ń wí yìí ọ̀dàdà kò ní tọrọ dédé yìí á sì ṣòro. Ìbọ̀dẹ̀ ni ọ́, obìnrin à lè mọ̀. Ọdẹ ni mí lóòótọ́ àmọ́ obìnrin lágbára. Irú ẹ̀ náà wà ń sọ lọ́dọ̀ ọdẹ. Sẹ́rí. Ọdẹ tí irú ọdẹ wo tiẹ̀ sọ́dẹ. Ẹ máa gbà láàjì bọ́pẹ́ bọ́yá tẹ́ ẹ máa fẹ́rù rẹ̀ èyí máa fa àwọn nǹkan kan hàn. Òun gan ni yóò padà fẹ́ ṣe kú pálú rẹ̀. Torí pé ọdẹ kò sí bí ó ṣe lè wù kó rí.